Oluwa rántí mi o. Bọ́dún yìí ṣe parí Olúwa. Remember mi ọjọ́ ńlá. Ó kù ọjọ́ méjì. Ọdún yìí parí. Ọlọ́run máa rántí èmi àti ẹ sí rere. Àwọn ọ̀run máa dìde lórí ọ̀rọ̀ ayé mi àti ẹ. Ó máa ṣoore ayọ̀ fún wa. Ọdún yìí ò ti parí o. Àwọn èrè kan wà ń bẹ fẹ́mi àti ẹ tá a dẹ̀ máa gbà á, sọ pé mo máa gbà á. Olúwa rántí mi o. Remember mi ọjọ́ ńlá. Bàbá fàmìyàn nínú ayé mi, fàmìyàn o, kọ́dún yìí tó parí o. Bàbá fàmìyàn nínú iṣẹ́ mi, fàmìyàn o. Nínú ilé mi, nínú ìgbéyàwó mi o, nínú iṣẹ́ ìránṣẹ́ mi o, ní gbogbo ìkóríta ayé mi. Kọ́dún yìí tó parí, Olúwa fàmìyàn fún mi. Kí gbogbo ayé kó lè mọ̀ pé ó ti dé sínú ayé mi. Bó ti gba tọ̀dọ̀ mi kọjá, pé ogun ti ṣẹ́ fún mi, ọ̀rọ̀ mi ti dayọ̀ sẹ́, bó ti gbọ́ àdúrà mi. Bàbá fàmìyàn nínú ayé mi, fàmìyàn o, ìwọ náà kọ́. Bàbá fàmìyàn o, nínú iṣẹ́ mi, fàmìyàn o. Olúwa rántí mi o. Remember mi kọ́dún yìí tó parí. Rántí mi o, Olúwa. Olúwa má gbàgbé mi. Abiyamọ kì í gbọ́gbé mi kó má ta ti wẹ̀rẹ̀. Rántí mi o, Olúwa o. Olúwa má gbàgbé mi o. Kọ́dún yìí tó kásẹ̀ nílẹ̀. Olúwa ṣe oore ìyanu nínú ayé mi. Oore àpèwáwò àrímá lè lo àwọn padà sẹ́yìn. Oore ajániláyà. Rántí mi nínú àánú rẹ o, bàbá. Fi ṣe wù ìfẹ́ rẹ gbà mí o, Olúwa. Ó ń gbẹrẹgbẹ ọkàn mi o. Olúwa má gbàgbé mi o. Bàbá jẹ́ ránú gbà o. Bàbá jẹ́ kémi ránú gbà o. Obìnrin ó ní sun ẹ̀jẹ̀ o. Ó má jẹ́ ránú gbà bàbá. Bàbá jẹ́ kémi ránú gbà o. Bàbá dá sọ̀rọ̀ mi o. Wọ́n náà sọ bẹ́ẹ̀. Jésù dá sọ̀rọ̀ mi kọ́dún yìí tó parí. Ogun tó ti bá mi jà náà bí kò gbúdọ̀ bá mi wọ 2026. Kí gbèsè ayé mi kó ládùn kó láyọ̀. Olúwa fòye sáyé mi, fàdùn sáyé mi, mú ìkorò kúrò nínú ayé mi. Bàbá dá sọ̀rọ̀ mi. Bàbá bá mi ṣètò ayé mi o. Jésù. Bàbá bá mi ṣètò ayé mi o. Ọlọ́run tó ga bá mi ṣètò ayé mi o. Kò ní ìtumọ̀ o. Aláàánú ni ọ́ Jésù, aláàánú ni ọ́. Olúwa ṣàánú fún àwọn tó ṣàánú fún. Nínú àwọn tó máa ráàánú gbà nínú ìran ìṣe mí ní ọkọ̀ pàtàkì nínú wọn. Aláàánú ni ọ́ Jésù, aláàánú ni ọ́, bójú wò lẹ̀ kó ṣàánú mi o. Aláàánú ni ọ́. Ẹ̀tìlẹ́ ò ṣàánú fáwọn tẹ ò ṣàánú fún kọ́dún tó parí. Nínú àwọn tó máa ráàánú gbà nínú wọn jẹ́ kéèmí jẹ́ kan Jésù. Ẹ̀tìlẹ́ ò ṣàánú fáwọn tẹ ò ṣàánú fún o. Inú wọn o jẹ́ kéèmí jẹ́ kan o. Jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ o wípé ó parí. Olúwa bọ́dún ìṣe parí, jẹ́ kó gbogbo ayé mi ó parí, gbogbo ìdààmú ayé mi kó parí, gbogbo ohun tó jẹ́ àròkàn náà ayé mi, gbogbo ṣùgbọ́n, gbogbo àìpé, gbogbo ìbànújẹ́ ayé mi kó parí pẹ̀lú ọdún ìwọ náà sọ bẹ́ẹ̀. Jẹ́ kí n gbọ́ lẹ́nu rẹ o wípé ó parí. Bó ti sọ lọ́jọ́ wọ̀ ni lórí òkè Kávárì wípé ó parí. Ogun ayé mi jẹ́ kó parí o bàbá. Ogun ayé mi jẹ́ kó parí o bàbá. Jésù má wo mi níran o, ìyanu lọ̀rọ̀ mi fẹ́. Jésù má wo mi níran, àánú láyé mi béèrè o. Jésù wá fi àánú rẹ̀ hàn láyé mi o. Káráyé lè mọ̀ wípé mo ní ọ ní bàbá. Kọ́tà má bàa rò wípé Ọlọ́run mi kò sí láyé. Olúwa gbogbo ẹni tó ń lé lílé ka lórí ọ̀rọ̀ ayé mi tó níbo ni wọ́n bá jápọ̀ náà ni wọ́n gbégbá fàjùlọ hàn wọ́n. Jẹ́wọ́ wípé ìwọ ni Ọlọ́run mi. Kọ́tà má bàa sọ wípé Ọlọ́run mi kò sí láyé o. Wá fi ara rẹ̀ hàn o bàbá bí alágbára o. Tó bá bá mi ṣe Olúwa, tó bá ṣe yọrí màá yìn ẹ́. Lord, I will praise you if you can solve my problems. If you can make a way for me where there's no way. If you can put an end to every battles of my life. I will praise you, Lord. That is my cup. That is my promise to you, God. Tó bá bá mi ṣe, tó bá lè bá mi ṣe. Wọ́n yìn Olùgbàlà ayé agbọ̀ràn àmọ̀. Màá yìn ẹ́ ayé agbọ̀ràn àmọ̀. Tó bá bá mi ṣe, gbogbo tí mò ń bá ọ sọ Olúwa. Tó bá ṣe yọrí Olúwa. Tó bá bá mi ṣe, wọ́n yàn. Èmi gbàgbọ́ wípé ìwọ ló lè ṣe o. Ohun tí mo ń béèrè lọ́wọ́ rẹ, ìwọ ló lè ṣe o. Èmi gbàgbọ́ wípé ìwọ ló lè ṣe o. Èmi gbàgbọ́ wípé ìwọ ló lè ṣe o. Èmi gbàgbọ́ wípé ìwọ ló lè ṣe o. Jésù, mo gbàgbọ́ wípé ìwọ ló lè ṣe o. Olúwa bá mi ṣe tèmi o. Olúwa bá mi ṣe tèmi o.
má jẹ́ fìbànújẹ́ lo ayé mi o bàbá ìwọ tó sọ odò máràdì dídùn sọ gbogbo ìkorò ayé mi sọ di àdùn má jẹ́ mo sì kẹ́yìn ọ̀rọ̀ ayé olúwa bá mi ṣe tèmi o bọ́dún yìí ṣe ń parí ọlọ́run máa dá sọ́rọ̀ ayé mi àti ẹ bẹ́ẹ̀ ni ìgbésí ayé wa máa ládùn ó máa lóyin ó máa láyọ̀ ní 2026 tá à ń lọ yìí a ò ní mọ ìbànújẹ́ bẹ́ẹ̀ ni gbogbo ohun tó ń jẹ́ ìbànújẹ́ ọkàn olúwa máa jẹ́ kó bá ọdún yìí lọ gbogbo ọ̀tá tó lépa ayé mi àti ẹ tọ́lọ́ òní dẹ́yìn ọlọ́run máa dì wọ́n mọ́ ebó ọ máa bá ọdún yìí lọ ni wọn ò ní bá wa cross over sí 2026 láti ìbẹ̀rẹ̀ 2026 títí lópin 2026 ayọ̀ ló máa jẹ́ tèmi àti ẹ ìdùnnú lọ́nà gbogbo ohun tí à ń fẹ́ ọlọ́run máa ṣe fún wa bẹ́ẹ̀ ni ó máa sọ̀rọ̀ èmi àti ẹ dayọ̀ a máa lọ́jọ́ pé a máa ní èrí bẹ́ẹ̀ ni gbogbo ènìyàn máa kí èmi àti ẹ kú oríire ní 2026 a máa lo àlùyọ níbi tó ga ìrànlọ́wọ́ máa wá ayé mi àti ẹ̀rí ní ìhà gbogbo lọ́nà gbogbo a máa ní testimony a máa lọ́jọ́ pẹ́ a máa lọ́jọ́ ayọ̀ ó máa dára fún mi á dára fún ẹ á dára fáwọn ọkọ wa á dára fáwọn ọmọ wa á dára fún wa níbi iṣẹ́ wa nínú ìpè wa nínú iṣẹ́ ìránṣẹ́ wa ọlọ́run máa gbé orí mi àti ẹ sókè kò sí ọ̀tá kan tó lè dá dúró lórúkọ Jésù àmín.